ohun tó tẹ̀ wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ àjọba ní ìlú Ìjẹ̀bú Òde. Tẹ́ ẹ̀ bá gbàgbé, tẹ́ ẹ bá rántí wípé mo mú wá fún yín lórí ìkànnì yìí wípé ìjọba ìpínlẹ̀ Ògùn wípé wọ́n ti dá àwọn ìdílé Fúsẹ̀nbúà, wọ́n ti dá wọn lọ́wọ́ kọ́ lórí láti fi yan ọmọye tí wọ́n kó àwọn ọmọye fún àwọn àfọ̀bàjẹ́ nílùú Ìjẹ̀bú Òde. Ìjọba pàṣẹ nígbà yẹn pé kí wọ́n dáwọ́ dúró lórí ìgbésẹ̀ yẹn. Tẹ́ ẹ bá rántí, tẹ́ ẹ bá gbàgbé, tuntun ti wá jáde. Kí ni tuntun tó jáde? Kí la gbọ́, kí la rí, kí la fẹ́ mú wá fún yín tó jẹ́ latest update nípa ìgbésẹ̀ àti ìlànà yíyan ọba Àwùjalẹ̀ tìlú Ìjẹ̀bú Òde. Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ jẹ́ kí a jọ gbọ́ bí ó ṣe tẹ̀ wá lọ́wọ́. Ẹ ti mọ̀ wá lórí ìkànnì yìí pé èmi ò kì í mú sáwá fún yín. Ohun tá a bá gbọ́, ohun tá a bá rí tó fìdí múlẹ̀, tó lẹ́rìí inú, òun náà ni a máa mú wá lórí ìkànnì, torí pé a mọ òfin àti ìlànà àtẹ̀lé tó gbé iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ tó gbé dúró. A kì í gbé ìròyìn tí ò bá lẹ́rìí, tí ò bá nẹ́sẹ̀ ńlẹ̀. Ìròyìn tó bá jẹ́ òtítọ́, tí ó lẹ́rìí, tá a lè fi gbé níṣẹ́, tá a lè fi gbé lẹ́sẹ̀, tó dẹ̀ dá wa lójú, òun náà ni a máa mú wá fún yín lórí ìkànnì wa. Ẹ wá jẹ́ kí n mú wá fún yín gẹ́gẹ́ bí ó ṣe tẹ̀ wá lọ́wọ́ nípa ọ̀rọ̀ jíjẹ ọba Àwùjalẹ̀ tìlú Ìjẹ̀bú Òde. Ṣùgbọ́n kí n tó mú wá fún yín, ẹ jẹ́ kí n dé iléeṣẹ́ tí wọ́n ń sonígbọ̀ wa lórí ìkànnì yìí, iléeṣẹ́ Aidis Enterprise, iléeṣẹ́ tí wọ́n bá ní ṣe ìforúkọsílẹ̀ iléeṣẹ́ ni pẹ̀lú àjọ CAC, tí wọ́n dẹ̀ ń bá ní gba ìwé àṣẹ tí a lè fi gbé ọjà lọ sókè òkun, ìyẹn export license. Bóyá yìí ní àwọn ọjà tó jẹ́ ti ilẹ̀ wa bí báyìí, ẹ wá fẹ́ gbé lọ sí orílẹ̀-èdè míì, ẹ nílò àwọn ìwé ẹ̀rí kan láti jẹ́ pé kí ó lè rọrùn fún yín. Iléeṣẹ́ Aidis Enterprise wọ́n wá ń bá ní gba ìwé yẹn lọ́nà ìrọ̀rùn, lọ́nà tí ò níni lára, tí owó rẹ̀ ò sì gara. Iṣẹ́ wọn kì í fi fẹ́ falẹ̀. Iṣẹ́ wọn dá mi lójú, torí pé mi gan ti gbéṣẹ́ fún wọn lọ́pọ̀ ìgbà. Iléeṣẹ́ Ọ̀tàsánsán Media International tó jẹ́ iléeṣẹ́ tèmi gangan, iléeṣẹ́ Aidis Enterprise, àwọn ni wọ́n bá mi ṣe CAC registration tó jẹ́ ti tèmi gan, tó sì fi mí lọ́kàn balẹ̀, tó jẹ́ pé sọ́pọ̀sù kan gan tí wọ́n fi fún mi ní ìwé ẹ̀rí mi, ìyẹn CAC certificate. Mo fi hàn yín náà lórí ìkànnì yìí. So àwọn nǹkan yìí ló jẹ́ kí n jáde láti wá polówó, láti wá fọn rere wọn fún yín pé ẹ má wulẹ̀ dààmú ara yín, ẹ má wàhálà ara yín tẹ́ bá fẹ́ fi orúkọ iléeṣẹ́ yín sílẹ̀. Bóyá business name ni o, bóyá public liability company ni o, bóyá limited liability company ni o, bóyá yín dẹ̀ fẹ́ upgrade certificate yín, tàbí ẹ fẹ́ gba ìwé ẹ̀rí láti ọ̀dọ̀ àjọ SMEDAN, ìyẹn àwọn àjọ tí wọ́n ń fi orúkọ àwọn iléeṣẹ́ kéréje sílẹ̀ láti ràn wọ́n lọ́wọ́, láti fún wọn ní grant. Tẹ́yìn náà bá jẹ́ iléeṣẹ́ tí ẹ nílò grant látọ̀dọ̀ ìjọba, ẹ nílò láti fi orúkọ yín sílẹ̀ fáwọn iléeṣẹ́ tá à ń sọ yìí. Báwo lẹ ṣe wá ṣe? Mo fi ní kẹ́ ẹ pé iléeṣẹ́ Aidis Enterprise pẹ̀lú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn tí ẹ ń wò lójú móhùnmáwòrán yín yẹn. Ẹ bá wọn sọ̀rọ̀, bọ́dẹ̀ jẹ́ WhatsApp náà ni. WhatsApp gan ló rọrùn jù. Tẹ́ bá ti bá wọn sọ̀rọ̀ WhatsApp, ẹ̀yẹn DM wọn, gbogbo tẹ́ bá fẹ́ ẹ ṣàlàyé fún wọn. Tẹ́ bá nílò wọ́n sọ fún yín, yóò sì já sí rọrùn. Tán bá ní ìbòlẹ̀ ti gbọ́ polówó àwọn, ẹ̀yẹn kan sọ fún wọn pé láti iléeṣẹ́ Ọ̀tàsánsán, tàbí ká sọ pé látọ̀dọ̀ Ọ̀tàsánsán ilẹ̀ ti gbọ́ polówó wọn, wọn ó ṣe yín dáadáa. Ẹ ṣé ní abala ti bẹ̀yẹn. Ẹ jẹ́ ká lo jíǹgù wọn kí n tó wá mú ohun tí mo rí, ohun tí tuntun tó jáde nípa ìlànà jíjẹ ọba Ìjẹ̀bú Òde tí ìjọba ìpínlẹ̀ Ògùn eléyìí tí wọ́n gbé jáde. Ẹ jẹ́ kí n lọ sí iléeṣẹ́ Aidis Enterprise, tí bá padà dé a wá tẹ̀síwájú. Thank you. Aidis Enterprise ní ẹ̀kan sí o, registration ilé iṣẹ́ àti mọ́tò báwo lẹ ṣe fẹ́ sí? Aidis Enterprise àwọn ní bàbá. Aidis Enterprise ilé-iṣẹ́ tó láàmìlaka tó ta kànmọ́lẹ̀ káàkiri àgbáyé. Aidis Enterprise ilé-iṣẹ́ tó mójúlẹ̀jà nípa bá a ṣe bá ní forúkọ ilé-iṣẹ́ ẹni sílẹ̀ pẹ̀lú àjọ Corporate Affairs Commission CAC àti SMEDAN Small and Medium Scale Enterprise láàrin àsìkò péréte. Bíbáni gba tax identification number TIN láì múnira lọ́wọ́. Ilé-iṣẹ́ Aidis Enterprise
Enterprise tó ń bá ní gba ìwé ìrìnnà international passport láàrin àsìkò péréte láìsí làálàá. gbogbo ohun tó jẹmọ́ online services ni wọ́n ń ṣe lọ́dọ̀ wọn. ìrírí àti ẹ̀kọ́ tí wọ́n ní níṣẹ́ wọn fi rọrùn gbà. gbogbo àwọn tí wọ́n ń bá wọn dòwò pọ̀ ni wọ́n ń kan sáárá. nítorí owó wọn ò gara, wọn kì í fi àsìkò ṣòfò. ìrọ̀rùn níṣẹ́ wọn. nílé iṣẹ́ Ideals Enterprise gbogbo bilọ́jà wọn dé lórí ẹ̀rọ ayélujára Facebook Ideals Enterprise, TikTok Ideals Enterprise, Instagram Ideals Enterprise. ẹ tún lè bá wọn sọ̀rọ̀ lójú òpó WhatsApp 0903-769-0638 lẹ́ẹ̀kan sí 0903-769-0638 Ideals Enterprise iṣẹ́ wọn fi ní lọ́kàn balẹ̀. káàbọ̀ padà gẹ́gẹ́ bí mo ti ṣàlàyé fún yín, mo ní ìjọba ìpínlẹ̀ Ògùn wọ́n ti fi ọ̀rọ̀ tuntun míì síta lórí ìlànà àti jíjẹ ọba ìlú Ìjẹ̀bú-Òde. tẹ́ ẹ bá gbàgbé, tẹ́ ẹ bá rántí wípé ìjọba ìpínlẹ̀ Ògùn wọ́n kọ́ ti pàṣẹ pé kí ìdílé Fúsẹ́ńgbúwà kí wọ́n dáwọ́ dúró lórí ìgbésẹ̀ yíyan ọmọye tí ó bọ̀ sórí ìtẹ́ gẹ́gẹ́ bí Àwùjalẹ̀ tìlú Ìjẹ̀bú-Òde nígbà náà lọ́hùn-ún, ìyẹn ní ọdún tó lọ. ṣùgbọ́n ní báyìí ìjọba ìpínlẹ̀ Ògùn wọ́n ti wá pé ìdílé Fúsẹ́ńgbúwà, ìdílé Ọ̀rúnba Fúsẹ́ńgbúwà, ìyẹn Fúsẹ́ńgbúwà ruling house láti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ tuntun lórí yíyan ọmọye sí orí ìtẹ́ Àwùjalẹ̀ tìlú Ìjẹ̀bú-Òde, tó túmọ̀ sí pé ètò ó bẹ̀rẹ̀ padà láti ìdílé Fúsẹ́ńgbúwà láti yan ọmọye eléyìí tí yóò bọ̀ sórí ìtẹ́ gẹ́gẹ́ bí Àwùjalẹ̀ tìlú Ìjẹ̀bú-Òde. ẹ jẹ́ kí n mú bí lẹ́tà yẹn bó ṣe lọ, ẹ jẹ́ kí n mú wá fún yín kájọ wò kájọ gbọ́. Ogun State Government okays Fúsẹ́ńgbúwà ruling house to begin Àwùjalẹ̀ selection. The Ogun State Government has approved the commencement of the traditional process to select a new Àwùjalẹ̀ and paramount ruler of Ijebuland following the transition of the late monarch Ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà. The approval was conveyed in an official letter dated January 6, 2026, addressed to the head of the Fúsẹ́ńgbúwà ruling house of Ile-Nla compound, Agunsebi, Ìjẹ̀bú-Òde. In the letter signed by Honourable Òkè Abíọ́dún Adébánjọ, the Fúsẹ́ńgbúwà ruling house was formally authorized to begin its internal selection process in line with the customary laws of Ijebuland and the chieftaincy regulations of Ogun State. Adébánjọ disclosed that the approval followed clearance obtained from the Ministry of Local Government and Chieftaincy Affairs and was issued on directive of the Executive Chairman, Honourable Dare Alebiosu. According to the letter, the ruling house is required to formally notify the local government of the date, time, and venue of its nomination exercise within 14 days of receiving the approval. It added that representatives of the local government would attend the exercise strictly as observers to ensure proper administrative documentation and compliance with laid down procedures. The approval is issued to facilitate due process and remain without prejudice to the traditional rights and internal procedures of the ruling house. The letter stated the development formally signaled the commencement of the process to produce a new Àwùjalẹ̀ of Ijebuland in line with the rotational succession arrangement among the ruling houses, with the Fúsẹ́ńgbúwà ruling house now taking its turn. Gẹ́gẹ́ bí ó ṣe tẹ̀ wá lọ́wọ́, òun náà ni ẹgbọ́ tí àmúwá fún yín yẹn. Ìròyìn tó jáde nìyẹn, ṣùgbọ́n tó wà nínú lẹ́tà yẹn gangan ẹ jẹ́ kí n mú wá fún yín. Wọ́n ní approval for the commencement of the process to fill the vacant stool of the Àwùjalẹ̀ and paramount ruler of Ìjẹ̀bú-Òde. Letterhead paper yẹn ló ń ṣàfihàn Ìjẹ̀bú-Òde local government office of the executive chairman gẹ́gẹ́ bó ṣe jáde to the head of the family Fúsẹ́ńgbúwà ruling house Ile-Nla compound Agunsebi Ìjẹ̀bú-Òde. Wọ́n ní following clearance from the Ministry of Local Government and Chieftaincy Affairs, I am directed to convey the approval of the executive chairman Honourable Dare Alebiosu
for the commencement of the process to fill the vacant stool of the Awujale and paramount ruler of Ijebu-land. The Fusengbua ruling house is hereby authorized to begin its internal selection process in accordance with the customary law of Ijebu and the chieftaincy regulation of Ogun State. To ensure proper administrative documentation, please, you are to formally notify the local government of the date, time, and venue of the nomination exercise, which must be within 14 days from the receipt of this notification, while representatives of the local government will attend strictly and observers. This approval is issued to facilitate the process and remain without prejudice for the traditional rights and internal procedure of ruling house. Please accept the assurance of our highest regard. Honourable Okebiodun Adebanjo, Secretary to the Local Government, Ijebu-Ode Local Government. Gẹ́gẹ́ bí ó ṣe tẹ̀ wá lọ́wọ́, òun náà lẹ́gbọ́ tí a mú wá fún yín yẹn. Léyìí tó túmọ̀ sí pé láìpẹ́ láì jìnnà ìgbésẹ̀ tuntun yóò bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn ẹbí Fusengbua láti yan ọmọye nínú àwọn ọmọ ọba tí wọ́n fìfẹ́ hàn wípé àwọn fẹ́ gorí ìtẹ́ Awùjalẹ̀ tìlú Ìjẹ̀bú-Òde. Nínú gbogbo àwọn ọmọ ọba tí wọ́n gba fọ́ọ̀mù tí wọ́n fìfẹ́ hàn yẹn ni wọ́n ó ti mú àwọn tí wọ́n bá kójú òṣùwọ̀n. Àwọn tí wọ́n bá kójú òṣùwọ̀n yẹn ni wọ́n wàá kó lọ sọ́dọ̀ àwọn afọbajẹ fún ìgbésẹ̀ tí ó bá tún kàn. Ìbáà jẹ́ àwọn 20, ìbáà jẹ́ àwọn 10, ìbáà jẹ́ àwọn 5, ìbáà jẹ́ àwọn 2, ìbáà jẹ́ nìkan ló bá kójú òṣùwọ̀n. Àwọn tó bá kójú òṣùwọ̀n nínú gbogbo àwọn ọmọ ọba tó gba fọ́ọ̀mù tó fìfẹ́ hàn, òun ni wọ́n kó lọ sí ọ̀dọ̀ àwọn afọbajẹ láti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ míì, ìyẹn ní abala tibẹ̀ yẹn. Ẹ wá jẹ́ ká mọ èrò àti òye tiyín lórí eléyìí. Tẹ́ bá gbàgbé, tẹ́ bá rántí wípé amúwá nígbà náà lọ́hùn pé gbajúgbajà olórin fújì ìyẹn olóyè Máyégún gbogbo ilẹ̀ Yorùbá, King Wasiu Ayinde Marshal K1 The Ultimate, àwọn náà fìfẹ́ hàn gbà yẹn ní ọdún tó lọ, ṣùgbọ́n tí awuyewuye wáyé lórí rẹ̀ tí ọ̀rọ̀ padà di ọ̀rọ̀ ilé ẹjọ́, tí K1 tó gbé ìjọba ìpínlẹ̀ Ògùn àti ìgbìmọ̀ láti ìdílé Fusengbua tí ó gbé wọn lọ sílé ẹjọ́ ńgbà yẹn wípé wọ́n fẹ́ fi ẹ̀tọ́ ọ̀hún dùn kó tó di wípé a gbọ́ pé ó padà sọ wípé òun ọ̀kan ti ẹ̀ṣẹ́jọ́ mọ́ àti pé òun gan ò nífẹ̀ẹ́ láti dun ipò ọba Awùjalẹ̀ tìlú Ìjẹ̀bú-Òde pé òun yọpá yọsẹ̀. Oríṣiríṣi àwọn èèyàn ti wá wò wípé kí ló lè ṣẹlẹ̀, kí ló lè mú K1 The Ultimate láti pinnu báyẹn pé òun ò ṣẹjọ́ mọ́ òun ọ̀kan ti ẹ̀dùn oyè ọba Awùjalẹ̀ tìlú Ìjẹ̀bú-Òde mọ́. Oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ń sọ ìwòye àti èrò tiwọn. Àwọn kan sọ wípé K1 ti mọ̀ wípé òun ò lè jẹ ni, wípé ó fẹ́ lo ọ̀nà àrùmọ̀kọ́rọ́yìn tẹ́lẹ̀ ni láti bọ́ sórí ìtẹ́yẹn, pé orí ìtẹ́yẹn ò tọ́ sí pé ló ti jáwọ́ kí ẹ̀tẹ́yìn kó má bàa jù báyẹn lọ, kábùkù yẹn kó má bàa jù báyẹn lọ. Àwọn kan ní bàbá ẹ ti mọ̀ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu pé ni wọ́n bá bàbá sọ̀rọ̀, pé Aṣíwájú ìyẹn Bọ́lá Ahmed Tinubu pé ń lọ bá K1 sọ̀rọ̀ tí ó fi withdraw. Kálukú sà ń sọ tiẹ̀, oríṣiríṣi ìwòye àti èrò ni àwọn èèyàn fi ń sọwọ́, ṣùgbọ́n tí a sá mọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ni wípé K1 ti sọ wípé òun ò ṣe kí ni o, òun ò dun oyè ọba Awùjalẹ̀ tìlú Ìjẹ̀bú-Òde mọ́ lọ́wọ́lọ́wọ́ tí a wà yìí. Àmọ́ tí ó padà ṣẹlẹ̀ lọ́la o, ṣùgbọ́n bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, nta gbọ́ tó sì wà ńlẹ̀ òun náà ni pé K1 The Ultimate ó ní ó ti tó gẹ́ pé ilé sanmi ó dùn ju oyè lọ, gẹ́gẹ́ bí a ṣe gbọ́. Ẹ̀yin náà jẹ́ ká mọ èrò àti òye tiyín ní àyè comment nísàlẹ̀ fídíò yìí. A kà á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀. Lábalábẹ̀ yẹn ẹ jẹ́ kí n dọ́dọ̀ bàbá mi kábíyèsí ọba láyélúwà ọba Saheed Ọlámilékan Ibrahim Àdùfẹ́ Orílọ́bámiṣẹ́ Alápéjú ti ìlú Péjú ní Ìlá-Ọ̀ràngún, tí wọ́n fẹ́ràn Ọlọ́run lára wa, wọ́n fẹ́ràn iṣẹ́ tá à ń ṣe, wọ́n dẹ̀ ń gbà wá nímọ̀ràn, wọ́n ń ṣàdúrà fún wa gbogbo ìgbà. Ó ní bàbá ń ṣàdúrà fún wa. Bàbá mo dúpẹ́ o, kábíyèsí mo dúpẹ́ lọ́wọ́ yín o, mo mọ rírì yín gan
nǹkan yóò ní díbàjẹ́ lágbára dẹ́dẹ́ láṣẹ Èdùmàrè. Ilé náà mi fi wá ń pe gbogbo ẹ̀yin lólùfẹ́ mi káàkiri àgbáláyé wípé ẹ jẹ́ ká jọ pàdé lọ́dọ̀ kábíyèsí ọba Alápéjú ti ìlú Ìlúpéjú ní ọjọ́ 16 oṣù kínní ọdún tá a wà yìí àti ọjọ́ 17 oṣù kínní ọdún tá a wà yìí fún ti ọdún àṣà àti ìṣe tí kábíyèsí ọba Alápéjú ti ìlú Ìlápéjú tí wọ́n máa ń ṣe, tí wọ́n fi máa ń gbé àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá lárugẹ, níbi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré orí ìtàgé, àwọn òṣèré sinimá, àwọn olórin ìbílẹ̀, àwọn eléwì, àwọn onígègé àrà, àwọn òǹkọ̀wé, àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn oníṣẹ́ ìwádìí, àwọn ọba aládé tí wọ́n ti máa ń péjú pésẹ̀ láti ṣe àgbélárugẹ àṣà àti ìṣe wa. Oríṣiríṣi orin, ewì, ijó jíjó, iṣẹ́ ọnà òun náà ni wọ́n ṣe ìpàtẹ rẹ̀ ní ọjọ́ yẹn ní ọjọ́ 16 oṣù kínní títí di ọjọ́ 17 oṣù kínní ọdún tá a wà yìí. Òun náà ni ètò yẹn yóò fi wáyé ní ìlú Ìbàdàn ló ti máa wáyé, Efian Junction, kí mo pè Efian Junction, First Efian Junction, Ọ̀lẹ́yọ̀ ní Akala Road, off Akala Road ló ti máa wáyé. Ọjọ́ yẹn ti máa dùn jù, kí mo pè ọjọ́ yẹn ti máa dùn jù, kì í ṣàkọ́kọ́ lélẹ́yìí, kì í ṣẹ̀kejì, kì í ṣẹ̀kẹta, ẹlẹ́ẹ̀kẹfà rú ẹ̀ òun náà ni eléyìí tí kábíyèsí tún fẹ́ ṣe ní ọjọ́ 16 sí ọjọ́ 17 ọdún tá a wà yìí. Ẹ jẹ́ ká jọ pàdé ńbẹ̀ o, mo sì mọ̀ wípé a gbádùn ara wa dọ́ba lọ́jọ́ yẹn. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò mí, ẹ bá mi pín, ẹ bá mi share rẹ̀ kó lè káàkiri àgbáláyé. Mo nífẹ̀ẹ́ yín o.